أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم ويريد أن يغدوك فإن سباك الله هو الذي أيادك بنصيره وبالمؤمنين Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naswat member to the call ni Alaja. Ti won de nsin Olorun won daada. Ti ba se wi pe awe di 26 leni ni. To ba ja ti pe awe ba di 27 ni wallahi ba ni kan ko ni Islam kekere kan fun wa. Eh? Ki le so? Ki won ko? Iya wa. 26. Wa ni ke kon Islam kekere kan fun wa. Gege bi muslimi ta je. Dr. Sheikh Suleiman Faruq Al Miskin billah. Adam Allah e ma baluke e ma soke Allah Doctor Maulana Al-Sheikh Al-Arif Billah Al-Gawth Was-Samadani Sahib Al-Tasanif Al-Mumta Wal-Rasail Al-Mumta Maulana Al-Sheikh Suleiman Faruq Al-Miskin Billah Adam Allah wa ayatahu What best Alan wa salam. Abi asiko yi ejo elojo kuna. Abi asiko yi abi ki baba wa Maulana Sheikh What best? Suleiman Faruq Al Miskin billah. What best? Ko sin to great to. Nigba to ja si pe ah aki awon ya wa
Oh, oh. You are our world best. Oh, oh. Aki awada. Oh, oh. Mama wa onikiji kwa. Rabbalah. Hala wa sala wa marhaban bik. Amen. LTV. Jerilo. Yanki olowo ori mi. Maulana Ash-Shaykh Sulaiman Faruq al-Miskin billah. Alikimba gbogbo afa. Gbogbo eyin de wa nbi abasoke Allahu Akbar. Allahu Akbar. Be ba so be dada ori re ti ti yin le ni. Allahu Akbar. Eyin de wa me be ba gbo lon to bi ori re ti ti yin le ni. Allahu Akbar. Eyin de wa je ba gbo lon to bi ori re ti ti yin le ni. Allahu Akbar. Anki kale baba wa world best. Maulana Ash-Shaykh al-Gawth as-Samadani. Alaji wa waliyullah bigibigi wanki baba wa world best ala wa salam wa marhaban bikum gbogbo aye ti reti baba honorable ne wa gbe sati afun ara aki baba wa Sheikh Sulaiman Azarua maulana dada te dale oni sele yi baba ko gbogbo aye le ko lodun yi asi asara ti won pe ni baba nabi ibrahim oni asi onku re ni odun ila modudu ah ba ta ja wa tan ni to ba ngo allahumma arina al-haqa haqa farzuquna tibahu wa arina al-batila al-batila warzuquna jinaba ani baba ji oye wa bi en yafa ke uyato uyato asara ke ti baba nabi ibrahim onku re ni onku re ni tarih ni baba nabi ibrahim nje o maulana furara sati alugbe yin kale fun wa baba ke to de se gugu awon tan joko yi wallahi baba mo fe ke ba mi se special prayer fun won te ba pari oro olohun oto ni ke yan feran yan loju yan oto ni ke yan feran yan leyin yan gugu awon ti won joko yi balapata wallahi baba omo nu ile ni won mo wa fi enu yin sadua ki gogo yin defera baba woni kiji pa apada sibo ni bayin amen eni ba sha mi adua nu yin yori ba ti se laye amen what best is wari o o best is wari o o pe meji o be ni abi be ko o se ba je ni e o ya so ki what best what best so ki what best what best so ki what best what best what best yi ni baye gbe mura sati alolohun lo se won be ko da so n lo rin be ni ni oludi baba wa ahmed alaye gbogbo jade be won si wa wo be sin be mo ni what best maulana adua de ma se ni pe iwa ta wa yo wu ta fi sise waju yin olomo ja wu amen ola al baraka nabu muhammad waju olohun alayhi wasallam gbogbo awon obirin number wa ki alaja ko salawa be ni ri de sadua fun jo kini ana Nejo ti ya shefu ala oku Sadua fun o tun sadua fun yin leni Alaja Mansura Chicago nu lagbara won lo gbo yin le sorire won le ni duku omo lagbara Olorun Maulana Olorun lo pe Olorun lo pe yin waye eyin la nabi ti wa eyin si amada tijani ti wa eyin ni Sheikh Ibrahim ti wa yes adi Allah eyin ni kaaba ti wa eyin ni kaaba wa baba eyin gangale fa alquran mo wa tori wi pe nejo ta ti mo yin lori re ti ati tun ko ri re oro olohun loku ti a fe gbo wa si loku ti gbogbo ndo ye ka se lati se sababi wi pe en de bayi lagbara tolohun ka gbe mic fun yin ni sugbọn gẹgẹ bi ọmọ kó tó fẹ sóríire bẹẹ sì dé òní a gbọdọ kíyín dáadáa ká tó gbé máìkì lẹyìn lọwọ ọlọrun wọlé alibarika nabi adama allahu dawla taizikun alhaji abdulmohamed muhammad raji okin gbogbo yẹn alikulafa lẹyìn baba ṣe abdulrasaq action alifa alugu alifa isa baba wa sheikh suleiman asaruwa gbogbo yẹn ni a kí Okay. Silegbe won bi ajogun segbe won to ba ti bi maulana alwazu walirshad topic da fun baba leni topic da fun baba boko haram boko haram se n da fun wanu tani se muslimi ni boko haram ele la fe ma boko haram na nbenu awon afa Alhaji Abdulmohamed Okin, bismillah. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم ويريد أن يغدوك فإن سباك الله هو الذي أيادك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لا أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه بسليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله العظيم رسول الله رسول الله Ali ala yo ila yo e badawili o la Sulemana Sulemana bi irsini abu ya rabbi li haza la qarini sultana سيدنا رسول الله عليه السلام الله اللهم صل على سيدنا عمر فاتن ما وقلنا قال اهتم لما سبحان ربك رب العزه عما يصفون السلام على المرسلين والحمد لله رب العالمين ادعو منا الى ربك مولانا المسكين بالله اللهم حياته ودولتهما عطيته والسلام اللهم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والآتي لما سبق نادى العاقب لك والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار راسيم آمين هديت مني لك يا رسول الله صلى الله عليه وسلم أكي ألون الله أكبر أي النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا ألون Ati anwe koba Sheikh Ahmed Atijani radiyallahu ta'ala anhu koba Maulana Sheikh Ibrahim Niyaz yes radiyallahu ta'ala anhu koba Sheikh Abu Bakr Siddiq Al Miskin billah radiyallahu ta'ala anhu koba bawa صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلوري تغمد الله برحمته آمين كوبا بابا مرؤوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين العدبي رحمة الله عليه اللهم ولا أبو بابا تداركو تيا طرفون بابو أتيا بي ندي توري تي اللهم أتيت النبي محمد صلى الله عليه وسلم أتي ندي توري تي إسلام اللهم أدو والنا داريو آمين أدو اللهم تسي ni eri awon nabi wa muhammad sallallahu alaihi wasallam bego ba dinu ramadan e pe nbe wa akoko nbe yo ma je ikatige mewa tani ama je aforijin mewa ti gbe yo ma je adijanna olorun ma je ki kan ko fo waru aminu
Moki Alhaji wa Wali Zigbigi Olorun mi se so yin o ebi ti o dade Olorun ma je ko ta ku be amin albaraka ala nabi muhammad sallallahu alaihi wasallam o bo mo fe yin Olorun ba yin fe amin moko yin Olorun ma sa ba yin ko amin la tarati o fi kari gbogbo awon ti nbe ni joko ti won ja awon janka janka be lokunrin Olorun sa ba do ti yin amin alhaji wa salawa abeni Allah Allah wala ati islam gbajuma ni lata rojo titi doni Allah to ni mo yin bo lata ro musa jo yin dale amin oni awon wa ka yo ba man de wa ka ka pe ojo ti npa gun bo ojo ti pe o ti npe eni ba toju re lo le so lo le so ama ta o ba ku ise otan eni ba subule tun dide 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 pe volohun oba lewilese oba didi mai wojo enikokan enikokan o to se fife dare bo ti fe o ti fe ki ba woju ki ba fawe ya ki ba woju ki ba fawe ya ki ba woju ki ba fawe ya ko ba woju ko ba fa Olorun ero re lori yin to gbe kale latojo to ti pe Olorun fa nre ba yin lo kale o amen amen abarko la ma ni Olorun amen mo fi ti ki gbogbo tin je awon obinrin lori yawo alhaja alhaja wa adibara obi lori humuni aman alhaja mansura alhaji wa adibara ti gbogbo awon jama te nse to yi lododun fun islam Olorun ma jo re yin amen Lada ti me bi Olorun mo den ko kan wa. Amen. An Olorun Olorun fi ko wa jo, Olorun ma fi binu etu wa ka. Amen. Owo eyin fi Olorun te jo lu fi Olorun bi kibi ton galuku yin ti wa. Olorun ma sa do ti yin. Amen. Aw alfa wa alfilani. Ramallahu. Alfa wa jami we kadu gbogbo yin lapapo. Olorun ma sa ba pelu yin. Amen. Jama lokun lo bini. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Wa kulli alhamdulillah. Wa salamun ala ibadihi alladhina astafa. الله خير لما يشركون وكل حمد لله وسلام على عباده الذين اصطفى الله خير لما يشركون ربي اوصيني ان اذكرني مدك الذي انا متخليا وعلى والدي وأن أمل صلى أتريده ودلني برحمتك فين عبادك الصالحين ربي أوصيني أن أذكرني متك التي أنا متعليا وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين وقال الحمد لله الذي أسأب أن الحسن إن ربنا لغفور شكور وقالوا الحمد لله الذي أسأب أن الحسن إن ربنا على غفور شكور وقل ربي أدئني مدي على سيدك وارجني ما أرجع سيدك وجعل من لدنك سلطانا نصيرا وقل ربي أدئني مدي على سيدك وارجني مقرج سيدك
wajali miladunga zulitona nasira. Allahu akbar. Kono mai Allahu akbar. Allahu akbar. Inna dina Muhammadin. Inna dina Muhammad. Wa kitabahu wa kiwa wa kiwa mukila. Allahu akbar. Allahu akbar. Inna dina Muhammadin. Wa kitabahu wa kiwa wa kiwa mukila. Fọlọ́hàn ọba ọba tí fi tóbi ju gbogbo tí fi tóbi lọ ọlọ́hàn ọba tí ogbo nǹkan leto leto tó ti fi lànà kalẹ̀ fún wa islam nípa ipe sí islam òun ni rògbòdìyàn tó gbòde nípa pàwọn kan jẹ́ boko haram tí wọ́n wá lọ ọmọ islam lọ́rùn a ti sọ̀rọ̀ lérí ẹ̀ pípọ̀ ipe islam kọ́ nìyẹn politiko ẹ̀rọ ni islam anabi wa muhammad anabi ni alalu bayina wal haramu bayinu wa bainahuma umurun mushtabi'a anabi ni tanpe ni eto bayinu anabi lo foju wa wal haramu bayinu ni tanpe lewo o foju wa wa bainahuma umurun mushtabi'a láàrin kíní kejì wọn ọ̀rọ̀ tó rújú gbogbo ọ̀rọ̀ tó bá ti wá rújú láyé ànábì fẹ́ ká jìnà sí ká máa lọ boko haram má islam kò níbàtàn kankan èyí tó kàn ṣe mí láàánú ni pé àwa mùsùlùmí ọ yẹ kí á tají ó sì yẹ ká fura ẹ ti torí yí pé alukura'an ó ní nàlá nàdí ni. Aṣàrú ni orí dàbí máa ń fẹ́ láàrin dé amú ara dàbí rọ́bù wọn rọ́ṣọ̀dá. Ó ní nàlá nàdí rí àmà. Wàyí nàlá nàdí rí aṣàrú ni orí dàbí máa ń fẹ́ láàrin dé. Ó láàmà pẹ̀lú gbogbo tí ń ṣẹlẹ̀ tí ń jẹ́ àbúrú gbà yìí ó kílé ro tọ́lọ́hún ọba tó gbá rẹ̀ ló wá gan pẹ̀lú tí ń dé yìí ó àmú ara dàbí rọ́bù wọn. Mo jáde ń bẹ̀ islam a ní láti fura nítorí ìjọ tí islam fẹ́ bẹ̀rẹ̀ ọ bẹ̀rẹ̀ lẹ́sìn ayún ni. Bàdálì islam gẹ̀ríbá wàṣẹ̀hùndùn gẹ̀ríbá gàmàbàdà. Ẹ̀sìn tó bẹ̀rẹ̀ ẹ̀sìn ayún ni ayún ló fi bẹ̀rẹ̀. Ànábì wa ní tẹ̀ bá sọ̀rọ̀ islam ó tún padà dẹ̀sìn àjòjìmọ́ ayín lọ́wọ́ tí wọ́n fẹ́ máa béèrè lọ́wọ́ rẹ pé mùsùlùmí ni ó tó ni rárá. Níbi tí wọ́n wọ yín tí wọ́n fẹ́ burú já ìtẹ̀ bá sọ́ra anábì tó bá lè gbọ́ra bá anábì fàyè àwọn tó bá fẹ́ ṣe é dáadáa anábì fi sílẹ̀ kí lọ́jà ń fẹ́ wíbẹ̀ ni pé ọ yẹ ká ronú ká sì wọ ẹkún tá anábì sun lérí ìwà kó tó lọ́dọ̀ ọlọ́run anábì sunkún lérí islam anábì sunkún torí àwa mùsùlùmí níjọ́ tá nábì fẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba tí wọ́n ń dágbére ájì tá nábì wá ṣe gbẹ̀yìn láyé kí ló wí máa là mú mí nì. Ànìbò ni Abasi lọ́dí Allah ta'ala ni o máa. Wọ́n ní lọ́dọ̀ Bùnà Abbas ni wọ́n ti gbàdí sí yí wá ọlọ́run mọ́sá yọnu sí Bùnà Abbas àti bàbá rẹ̀ náà. Ànànàbí Asọ́lá lọ́wọ́ lè ìwà sọ́lá. Ó ní Kọ́rán nábì wa Mọ̀hámà láyé lọ́run ọ oníjọ́ta nẹ́bì ń dágbére mákàájì tó ṣe gbẹ̀yìn ànábì wa mú aṣọ bẹ́tìlẹ̀ àti kìdá ní ìwọ̀n mi aṣọ kàábà báyìí. Wàhásáwá bàbá bùkà ṣẹ̀dídá. Ànábì ní bí wọ́n ní Bùnà Abbas nígbà ànábì ṣe mi bẹ́ẹ̀ ní sunkún tẹ́kún náà lé. Wàkọ́lá Abubakiri Sidiku. Abubakiri Sidiku wa sọ báyìí pé. Ìmọ̀ bùkà bùkà yà rọ́ṣùlálá yìí. Ó ní kíní ń pọ́ lẹ́kún. Yà rọ́ṣùlálá yìí. Èdè òjíṣẹ́ ọlọ́run ọba kíní ń pọ́ lẹ́kún. Wàkọ́lá Kẹ́mọ̀lá Abúkí wá sí Akiru Hajjati Láhùjú Bàdà. Ànábì ló wò ṣe ní sunkún. Ó lé yìí ní ájì gbẹ̀yìn tóun fẹ́ ṣe tóun ò ní ṣèmí lẹ́yìn ẹ̀ máa. Wàbùkà ní ìfira kùlkábàtì.
anabi ni on fe ya ka ba le lara iya le to n fe ya le hun n pa hun lekun watadin limuslimi on fe da gbere fe muslimi n pa hun lekun thumma qala li yuballig al hadirul ghaib minkum anabi le ni to ba wa nu yin ko to fe ni ti o wa inna masalaku kama sali warokin bila shokin la sabwi mi ati sana anabi ni to n ba lo tan apeju eyin muslimi apeju eyin mumini anabi le da ge bi ewe bila shokin ewe atutu ni koni segun be fogorun meji odun to n ba lo tan thumma takunu ummati warakan wa shokan anabi tamami albi sanati anabi le yan ogorun odun meje anabi le wa dewe ategun e wa di be fodun meta fun ogorun odun meta yo ma je gbe ran odun thumma takunu ummati shokan bila warakin anabi ni le yan gbe ran odun yan e wa ku kiki degun koni sewe lara yin mo ala tara fihi la sultana jahira anabi ni to ba de azuko yan awa ni re ni kan ma sultana jahira gbogbo awon alase egba na odale ni won mo olojoro ni won ya ogani ambakila awon olowo gba na won wa ya hun oni fe nawo ma awali maragi maragi ba filima gbogbo awon afat won ba wa gba na won oni wa mama owo ni won ma le awa bidam roya gbogbo awon ti ba nsi lohun gba na kari mi ni won ma se awa kiro kesi ba gbogbo awon talaka gba na won wa dokuro kalu o tajiran fajiran gbogbo awon nisowo gba na won wa ya koki o so ni akaina gbogbo awon ni se wa gba na odale ni won ya o se ikanga bila gbogbo awon agbalagba to ba wa ngba na ta fokan ba gbe lo koro ba won anabi ni oponu ni won ya ngba na won ni ni lakai o se ban bodi ha gbogbo awon odo to ba wa ni gba na olubale je ni won o imuratan la haya wala anabi la won obini gba na ko ni siti ju fun won ma thumma qala ukashatu kayfa yakunu dalika zamanu ya rasulallah ukaza ni mo pere ara e lorun bawo ni gba na se fe ri bawo lo se wa fe buruja eto re anabi qala yakunu fi qaumun yusalluna wa yasumuna anabi la ti ko yan ke pa won yo ni kirun ma e ra won ajo tun won ma kirun bi a se kirun won ma gba re won kirun jasuko mi lo won gba re jasuko mi lo yaquruna alquran anabi ni won ma ke quran jasuko mi lo wala yujawizu hanajirahum amati run won atawe won ati quran won ko ni koje jika won dodo ko ni koje abe ko le dodo olohun oba akiwalu alamin alasali anabi lohun won agbolohun tun won ma fo ngba na yo dun yo jo yin lo wa falu antanu mirayatil basali amasi owo won yo buru jai orun si owo won yo buru jo albosa ayu lo ulubu musiwadatun bi amalihi anabi lokan won wa dudu yo ti dipeta pelu ise owo won waka busa saro iru anabi ni popo won oni seri o le ba won dele won danta ni won ni danle okala uka satuma alamatu dalika ya rasulallah ukaza wa ni kini apere gba yan ga ta fi ma papere asuko yan ti to okala rasul anabi wa so bayi pe ukuri mashwara anabi lasko won lo ni ota gba ti won ba npa won lori le wa ohina le ulama anabi ni won ni fe gbo wa si mo won mo wa yeye awon afa wa tushawiru nisa anabi la won obinrin ni wa ku won mo ba da mara wa kulita bil yam wa lil riba anabi ni gba won wa lo we le ni o wa gbalẹ kan yeji aluna dunia fawqa rusihi anabi lasko won wa wa gbe aye ni won wa gberu wal ilmu wal quran wa razurihi anabi ni mima atal quran wa waso seyin won wa keyin si bodi sara likishufa kiatahu anabi ni bribe ya wa di nka papanu wa kibatun nas majalisatu mujalisatahu kama wa soro awon eyan ni beji meji eyun ni o wa gbalẹ kan yarfauna al aswata fil masajid li hadisi dunya anabi ni won ma wa gbohun soke ni masalasi nitori oro aye won so masalasi dile kampe la yari amuke ni yun fakiro anabi ni gbogbo awon olowo awon ololagba na awon ni ke awon talika ma wala yukiru sagiru kabira atbo ila ma kekeke won ni pagbalagba le ma zamanu anabi lasiko kan ni yara kabo bili buruju suru atbo tun ma tabe ta won obinrin won ma tabe won jeun watakulu likuda
rich. As put on my dad, you want my bribe. Where shall I do in Missouri? One man get it a con in it. And I be that for you, Ottawa, Pama. Where's the Harufil? But Iran, your Wakale, your Wagba, Luca, to say you do be none. And I mean, one my Tunde, say one Marino Fetti, the Oma, Kwama, Lila, what to handle Massa. Bobo Mazazia, what careful, Nia, Zimazalazima. Where's the Lamule? Alasko ini anabi lasko imbogwa awon oga awon masaboti fo ma se won watakulu lium fi kasiba fariji binti anabi lasko ile awon bi awon obini won ma tabi omo wa je won mo ni ni se lowo kikaweta yo si ma gun mato a ma so la alopade alanu ni almu'minu bainahu zalilun anabi lasko ti ma lo almu'minu bainahu zalilun anabi la imu'minu ni joy las ko to won so iselilu e wa de ni yepere walifajiru azizu awa pokin wa wa de ni abi laye zamanu yakunu fihi al amiru kal asadi anabi las ko in gbo awon president gbo awon loba loba awon eyan la won wa da ege bi kinun wal qadi kasibi awa da jo gba na won wa da ege bi koko walfajiru kafalabi awa pokin won wa da bi kolokolo wal fasiki kalle kalibi alfaji ko awon poki awon wa da ege bi aja wali mu'minu kashati awon tajura awon olusowo awon wa da ege bi kolokolo anabi ni won wa yi po bayi ari kinihun ari koko aziri aja be la ri kolokolo ola na mu'minu la ni wa kashati e wa da ege bi omo ewure ta bi lojo umma baka rasulullah sallallahu alaihi wasallam Okazan gbata nabi sota nabi ba tun bekun bakala ya la bi shati bin asadi wasibi wa falabi wa qalbi anabi ni ana an anabi ni egba mi ya la bi shati anabi ni bawo ni omo ewure bawo lo se fe se bin asadi bawo lo se fe se la ni kinihun wasibi bawo lo se fe la ni koko wa bala bi wa kalibi bawo lo se fe se la ni aja ati kolokolo anabi bayi mumini eyin muslimi be se danijo oniyan to ba lo tan asiko na la wa wa yi to ja pe mumini yorin ni mumini an yorin ni muslimi yorin ni enu muslimi o goke ko goke ma enu won ba won to goke won osoke ohun daada lo fi wa ja sipo gbo nti oda ni 150 sara muslimi buku haram ni kan po lati yo ti bere won ti fi baje ti tani wa ta si ri kodanu e le so fun wa ipe ka ma ko pe ran buku haram ko wa so pe mumini ni won ki won so pe muslimi ni won lo pe igba ti islam ti lana kale fun wa kini won pe ni jihadi bawo la se se jihadi kini ja jagun kini bi ogun anabi jagun looto islamu esin dani abesi to ja pe dawa lo wa se laye o wa pepe islamu wa pepe ni islam esin da ida ko fi bere gbogbo odun ta nabi lo ni maka bi odun metala ni won fi araba nabi won jagun e lotun won jagun e losi won se male won farani won kogun ja sibe sibe anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi oja anabi oda si won njo to wa di bi won fe di won lowo esin to wa fi won fe ma wa dale olohun oba wo ke se ti muslimin kan won fe da masalasi wo ke se ti muslimin kan won fe da sosi wo ke se ti muslimin kan won fe de ta wa fadawo olohun ni wa lola dafulla inna sibadun bi badi laudi ma ti so wa mi olohun gba won boro won de de hun to agbo won fe kile ale mi olohun oba lori le mo wa gba won kan dide atapa kan mo ni e face won laudi ma ti so wa ala ni bi e ba se pe mo ba se be ni laudi ma ti so wa mi o aye ta won fada tori meta na ni wa yehudi nasara atawa muslimi awon yehudi won jejo musa awon nasara won jejo isa awa muslimi an jejo anabi muhammad awa meteta lawa laye josi la le josi olorun mo an boro won de bi pe aso wa mi o laudi ma ti so wa mi o ibi ta won yehudi awon ajo musa ti won ti josi ngba won fe wo wa bi an
ala nimba ti won fe gbe abiyahu aye josi na ni loda awon yehudi wasalawatu asalawatu loda awon nasara awon kristiani salawatu ti won pe be ni aye oni ti won ma nko ni won ibi ta won ti nko ni josi folohun ngba awon fe bibe wo wa masa didu yusikaru fi asimullahi kathira ati masa ati ti won ti man da ko emi olohun oba lopo lopo ko tun to je olohun o fo lopo si awo kai akazuba akaila akalazari akimagari akijaye afidaru ko olohun oba e kan lo se la won lo e kan lo se ta won lo awa tun ni ohun ni yomu juma ola nigba won fe destroy gbogbo e lori le mo wa gbe won dide ipe lo ba mi fi ese da bobo la ni ara yi o wala yansuranna allahu ma yasuru inna allah ala qawiyyun yasir ola le ri ba ma ni lowo mi olohun ran lowo itola nwa tori egbe yadi kale gan lawantaku omoye masalasi to ti lo omoye sosi to ti lo surutu ogun bi en ba fe jagun ninu islamu won ba fun amajegun toro ba di te logun e logun amate ba wa dogun awon kan te gbodo wa tampa pelu e logun islamu wa fe kai la takunu wala takilu be ba ti dogun e gbodo dale e gbodo tayo ala wala tagidiru wala tagidiru wala tefushalu e ma tayo ala le te fi wa bale je logun to pe ke le njagun ke wa ba gbogbo nkan je wala tagidulu tifulan sagira ala ni be ba dogun e gbodo po ma kekere tifulan sagira e gbodo pa won awon eyin ola niyan wala sheikan kebiro gbọdọ pa wọn agbalagba logun wala murata e gbọdọ ko obinrin logun wala takidunna la wala tariku e gbọdọ pa gbogbo e gbọdọ gi awon labidun awon je ope ma gi won e ti gbọdọ sun won wala takidun ashjaratal musmira e gbọdọ gi awon bi di osan awon bi labidun awon bi apple olorun e gbọdọ gi won e ti gbọdọ sun won na wala tasiba ushata wala bakora ọlọ́run ni bẹ bá dógun ẹ gbọdọ pa ewúrẹ ọmọ ewúrẹ ẹ gbọdọ pa ẹ gbọdọ pa taguntan ẹ gbọdọ pa màálù ẹ gbọdọ pa agbo àfi níwọn bá tẹ bá mú tẹ jẹ ń bẹ nìkan ní kẹ pa. wọ́sọ̀ bá tẹ mú ru nàbí àkíwámi kọ́dìbá àgùn àfúnṣàwọ́n fi sọ wa. ọlọ́run ni ẹ wá pàdé àwọn àjọ kálógún tún èsàrà yín táwọn náà ń lọ tí wọn lórí ìjọsìn wọn ẹ gbọdọ táńpà pẹlú wọn májẹmú ìsìlámù ni táwọn kan bá dé lónìí tí wọn ní mùsùlùmí làwọn tẹ ẹ wá ń jagun gbogbo àwọn ọdọ àwọn ògùn ọlá ẹ kílẹ àwọn gbogbo àwọn tí wọn sọla nínú ẹsìn tí wọn sọla nàìjíríà ẹ kílẹ àwọn ọmọléèwé ẹ ti pa àwọn obìnrin ẹ ti pa àwọn àgbàlagbà ẹ ti pa àwọn nǹkan tá a fi sẹmí lọla wọn ti destroy rẹ masalasi wọn ti wo ṣọọṣì wọn ti wo gbogbo omi tá a ti máa ṣòwò tí ń jẹ nǹkan yín kọ́ mu wa gbogbo ẹ̀ ni wọ́n ti dáná tun wọ́n wá ní jihadi ni wọ́n ní ìsìlámù ni tí ìsìlámù sì fà lálẹ̀ ẹ̀tọ́ fojú wọn ìwọ́ fojú wọn tọ́lọ́ sọ pé má yẹ ta á dà olùdá láì fàkọ́ni sọ́dọ̀ mọ́nà bùsọ̀ látàdì rí ìlànà lọ yóò lè so bá jàzá lè ká mọ́ra. ọlọ́lẹ̀ gbọ́dọ̀ táyà la ẹni bá tayọ àlà ọkọdí sọlá mọnà sọ wú ọlọrun lọtí àbò sí fèrè ara rẹ ni o láti ẹdínrín làálà lọ ayò nìṣó bá dàdàlẹkà mọra. bàbá rẹ nìkan rúgbẹsẹ nkógbó ìsìlámù ni ìsìlámù kọ pọlítíkù ẹrọ ọba yẹ àwọn agbèsè tí wọn jọ jẹra wọn wọn jọ san á lè wá jòkó àlàáfíà ní nàìjíríà ilá dárí sálámì wáyà di mayà ṣá òwélà síra tí mo sì tẹ́kì. ìsìlámù pèpè kankan peace sàlámù ní ìsìlámù wá pèpè ló jẹ́ gbogbo ànábì ọlọ́run ọ̀la ló fi kí wọn sàlámù aláàmúsá lọ́lọ́run ọba wí sàlámù aláàìsá ànábì kọ̀ọ̀kan ọ̀la lọ́lọ́run fi kí wọn ọlọ́run wá rí pé wọ́n pọ̀ bí wọn bá kí musa tí mo kí isa tí mo kí nuhu tí mo kí ibrahima àwọn yóò kọ́ wa ní ìdákọ̀ wọn ó ní ṣubú anaka rọ́bì ìsá rọ́bì ìsá ti àmà yàtìfún wàsálàmù ní alálìmọ̀rẹ́sálẹ̀ iná wàlẹ̀ àbúdò lè la ìrọ̀bí ní àlẹ́ mi.
ni mo ki gbogbo ti ja nabi olohun ola ni logo won islam to a je si ola to je si alafia a ti wa pe islam yi gangan ni esin jagiri jagan boko haram ke se islam boko haram ke se islam asa wa salam olohun ja fa la bi agbele aye wa olohun ja bi alafia agbele aye wa ja fa la fi agbele aye wa ja bi alafia agbele aye wa man ni walara madalamu ma fa so eri wa so ma fa so eri wa so gbe ni ara ni olohun se dekun gbe ni ara ni olohun se dekun eni ara oni olohun ma joni eni daro oni olohun ma joni gbe ni olohun ba san gbe ni jagun se olohun ba san eni ti o je olohun ma je ko je eni ti o je olohun ma je je gbogbo nta se no amira olohun gba lesin gbogbo nta se no amira olohun gba lesin ma se leyi ni ase ma fun wa ma se leyi la se ma fun wa olohun ja se mi olohun ja se mi ya ka ju emi lo ya ju emi lo alajiwa adebara olohun gbadura re koyin to ti gba lewa ku madiwa ku lewa ku olohun madiwa ku ale maye wa ale ale maye wa olohun ke wa olohun ke wa olohun ma je wa nya olohun ma je wa nya olohun eni olohun olohun eni re olohun fa olohun fa salatul fatih salatul libati aya taluku rizi wa salatul fatih salatul libati amin sheikh Rabbi Allah Ta'ala ni homo wa jazahu bil huwana azana kunde wati se de kosole dali sami ma me kono se gode sahabi sulina wali ilori yo aburu sidikaza walidi faruku ma fi nabana walidi faruku ma fi nabana etaragba alabi onigijiwa mele olole elome wa irisade ilana wa adangba daragale khaira lana soma baba lokekere jaduna soma baba lokekere jaduna soma rugo imamo le werede ke olole mele olole aserarina marijale bena o abada o Baba kabe bi ojora Abdul Fatai Olorun sa gbadura won Olorun gbadura won ati tobi ola Olorun ola je kare Fatai Fatai atal kudi ola ati liba Allahumma jana warasakta na majana Allahumma rasik wa kafi din shahadata fi kifayata fi rit si ata fi badani tobata qabla al maut ra'ata al maut magfirata ba'da al maut jawi ala sirat wa najat al sab يا سلف علي والإنسان رحمة كامرائمين يا عليك المو ويا سامي يا صوت اللهم جان ما في كل المؤمنين بلغ الأميات واسرين سنم من غير قصر ومرادي وسيداتي وفاكوتي يا مرائمين اللهم أرينا الأق الأق وارسقنا تباع وأرينا الباطل الباطل ولا قبل حي ولا آي بعدهم ولا مثل حي يدوم كما يا لقد سبقتك المادنا لإبادنا المسلين أنه لم نسرون وإن جدنا أسبك الله ومن اتباك من المؤمنين آمين افتح بيننا وبينكم من بالحق افرج علينا صبرا وثبت اقدامنا فاسرنا على اعتنا في الدنيا حسنه في الاخره حسنه طاب عن المسلمين وعليك نبي الصالحين اللهم اجعلك صلاه لا اله الا الله محمد رسول الله لا اله الا الله لا اله الا الله سبحان ربك سلام على سليمان بن فاروق يا الهي فتاويل عمر واويل كمالي بالديوان وافية جمال ورزق طيب على المال فكثير لبنين وبلبنات وقبل عيني يا أين لجمال الله لا إله إلا الله وعلى محمد يا رسول الله يا الله
adupe fo Olorun oba o Sheu Sulaiman la fa wa o juya fa re ka o go seri oni jiki oni kiji pa baba lo tegan ko ko siru elaye ajibi gigigi ajiwali o baba mi muki ajibi gigigi ajiwali o baba mi o tino ni baje lo lo ni se nla lola mu ama anabi oni se nla ah le baba jibi gigigi baba mi ni e ku ni baje lola mu mustafa o to ba wa la mu ama ama amina ala la ila ila la ala la ila ila ala la ila ila la ala la ila ila ajibi gigigi e oni moshi ala la ila ala la ila ila la ala la ila ala la ila ila la ala la ila adebara oni moshe ala la ila ajibi gigigi oni manira